Ẹ káàbọ̀ sórí ètò wa pẹ̀lú Hakeem Adenekun, Culture and Music Metamorphosis. Lọ́tẹ̀ yìí, nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò òun ni wípé àwọn orin Àyìnlá Ọmọwúrà. Àyìnlá Ọmọwúrà jẹ́ olórin ní ilẹ̀ Yorùbá tó wá láti Ẹ̀gbá extraction, tó wá láti Abẹ́òkúta, tó jẹ́ pé iṣẹ́ tó ti ṣe sílẹ̀ a lè kà tán. And nínú orin Àyìnlá Ọmọwúrà tá fẹ́ mú lédè tá fẹ́ yànnàná ẹ̀ is about kí ni the social commentaries tí Àyìnlá ṣe pẹ̀lú àwọn orin ẹ̀, torí pé kò kàn kọrin lásán. Àyìnlá was a genius. He was a man of the people. He was an unequaled musician pẹ̀lú gbogbo nǹkan tó ṣe sílẹ̀. So ibi tá ti fẹ́ bá wọlé látọ̀dọ̀ Àyìnlá Ọmọwúrà lénìí ọ̀nà méjì ni. Number one, bí ó ṣe jẹ́ wípé kò kìí ṣe policy maker, but Àyìnlá ṣe he did what we call dissection of government policies. Bó ṣe yànnàná policy ìjọba tó sọ di tí ó jẹ́ pé mùtúmùwà àti gbogbo àwọn èèyàn tó lọ léwe àti ẹni tí ò lọ léwe, Àyìnlá mú policy government ó break it down pátápátá, so that àtẹni tí ó mọ̀wé àtẹni tí ò mọ̀wé gbogbo wọn náà understand the policy government. Ibi tá fẹ́ bá wọlé lé nìyẹn. In such a way pé bí social mobilization ni orin Àyìnlá méjì tá fẹ́ lò lẹ́nu òun ló jẹ́ within the social hemisphere ilẹ̀ Yorùbá àti Nàìjíríà. Ibi tá máa ti kọ́ bá wọlé tí ẹ bá rántí àwọn òyìnbó ni wọ́n colonize wa tí wọ́n mú wa sí láti 1876. Ìgbà tó di 1914 Lord Lugard ó mú Northern Protectorate Nigeria àti Southern Protectorate ó join wa papọ̀. Tẹ́lẹ̀ independently lóníkàlùkù wa oníkàlùkù dádúró ni gbogbo àwa Yorùbá o àti Bíbí o àti Ìgbò àti oníkàlùkù dádúró ní láàyè tiẹ̀. But 1914 ni orúkọ tó ń jẹ́ Nàìjíríà ìbẹ̀rẹ̀ sí ní jẹ́ bẹ́ẹ̀. Nígbà tó di pé wọ́n join wa papọ̀ tí wọ́n so wá papọ̀ ní 1914 tí Lord Lugard ṣe yẹn, àwọn Nigerians wá ń béèrè wípé mélòó gan-an la jẹ́ àti Hausa from the northern region àtàwa Yorùbá àti Ìgbò àti gbogbo mélòó la jẹ́ nílẹ̀ Yorùbá gangan, mélòó la jẹ́ nílẹ̀ Hausa, mélòó la jẹ́ ní gbogbo oríkèéríkèé káàkiri gbogbo Nàìjíríà. Ìgbà tó wá di wípé ó wá di 1952 kó tó di wípé wọ́n fún wa ní òmìnira ní 1960, àwọn òyìnbó wá wò pé ok ẹ tiẹ̀ jẹ́ ká ṣe census. Ìgbà yẹn ni census àkọ́kọ́ wípé wọ́n ń ka gbogbo orí nílẹ̀ Nàìjíríà, pé wọ́n ń ka àwọn ọmọ Nàìjíríà mélòó ni wá o. 1952 lòyìnbó kọ́kọ́ ṣe census fún wa. Ìgbà tí wọ́n kà ìkùnsínú wà nídìí ẹ̀, torí wọ́n sọ pé àwọn Hausa pọ̀ ju gbogbo àwa tá wà nílẹ̀ ìsàlẹ̀ bíbá ìlú àti gbogbo àwọn ará òkè ọya, but the northern and all the southern awuyewuye wà pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà àgbà independence àgbà òmìnira. Lẹ́yìn táwa gba òmìnira tó di 1962 ní May 1st 1962 ní àwa Nàìjíríà gangan, lẹ́yìn tá ti gba ìjọba lọ́wọ́ òyìnbó tá jẹ́ pé a ti gba òmìnira tiwa independence wa, the very first independence tó yẹ pé àwa Nàìjíríà fúnra wa la ṣe, ìjọba Nàìjíríà àti àwọn èèyàn Nàìjíríà la ṣe census yẹn fúnra wa. 1962 May 1st la ṣe fúnra wa. Ìgbà tá a ṣe ìkùnsínú tún wà lórí yẹn náà. Ògbà tó máa di ọdún kẹwàá ìjọba Yakubu Gowon ó ti gbàjọba nígbà yẹn. Nígbà 1972 yẹn àwa ní òkè tó bá ti 1973 o Nàìjíríà fẹ́ ka iye mélòó la jẹ́ gan-an. Àwa ṣe another census tó jẹ́ census kejì láti mọ ìkànìyàn mélòó la jẹ́ ní 1973. 1973 yẹn àwa kóra wa jọ. The chairman ẹni tó jẹ́ alákòóso fún census commission Nigeria òun ni Chief Justice Adetokunbo Ademola ọmọ Abẹ́òkúta ni. So nígbà tí wọ́n wá kà wá tán, Àyìnlá Ọmọwúrà wá mú policy government yẹn. Kí ni benefit census yìí? Tá bá fẹ́ sọ lédè òyìnbó wa ní kí ló dé tá fi ń ka ènìyàn, kí ló tá fi ń kara wa lẹ́nu ìwé nígbèsí ayé wa gbogbo àgbáyé gbogbo olùkọ̀ọ̀kan, kí ló tá fi ń kara wa ní pé ká lè mọ iye tá jẹ́, ká lè mọ̀ wípé ókè gbogbo welfare tó yẹ kán ṣe fáwọn èèyàn, ibi tó yẹ kó mi wà, mélòó lọkùnrin, mélòó lóbìnrin, mélòó lọmọdé, mélòó lágbàlagbà, mélòó la jẹ́nìsì, báwo ni ilé mélòó ni wọ́n ń gbé, ilé mélòó ṣá máa kọ́ sí ni, àwọn hospital tí àwọn èèyàn ń lò ṣá máa kọ́ sí ni, àwọn ilé ìwé táwọn ọmọ ń lò ṣá máa kọ́ sí ni, gbogbo yẹn ní kéríkè nǹkan tó wúlò fún gbogbo ọmọ ẹ̀dá
a máa wá wò pé ókè nígbà tá a tètè wá ka sẹ́ńsọ̀ iye tá a jẹ́rìí ẹjọ́ ẹ jẹ́ ká tún fi kún nǹkan tá a ní gbogbo omi ẹ̀rọ wa tó wà ń gbòòrò ní hospital wa ni o ibi tó yẹ kó oògùn wà ibi tó yẹ kí iná wà ibi tí wọ́n faná sí gbogbo rural area census ló máa sọ fún wa the development of human beings within the hemisphere tó ń jẹ́ ìlú yẹn ti Nàìjíríà náà ò dẹ̀ dá yàtọ̀ ìgbà tí gọ́ọ̀mẹ̀ wa gbé policy yẹn jáde ní 1973 Àyìnlá wa mú policy yẹn wá break it down ìyẹn ló fi kọ orin yẹn ní pé ó pè ní census 1973 ẹ jẹ́ ká tẹ̀lé Àyìnlá kẹ́ gbọ́ bí ó ṣe yànnàná government policy census 1973. àtàgbàlagbà ẹ̀súré tètè ẹ̀ wá ẹ̀mí àjọ ẹ̀mí ayọ̀ Láyìndé péré tuntun dé ó ní àǹfààní sẹ́ńsọ̀ gbé ológa onífẹ́ni tí ò yí láàánú ìlàjẹ́ bẹ́ẹ̀ ló ṣe sọ̀rọ̀ yé owó náírà báwọn tí òkè tó yé wáyé dé. November 25, 1973 lọ́jọ́ Sunday mo fojú rí èmi rí sọ́jà kan pẹ̀lú sísí kan wọ́n ní wọ́n fẹ́ kà wá nílé mo ti ra yìí mo sì gbégbé borí pé wọ́n kà gbogbo léwúká. Ó wá bẹ̀rẹ̀ sí sọ benefit of census àǹfààní tó wà níbẹ̀ àǹfààní tó wà níbẹ̀ ẹ súnmọ́ bí ẹ gbọ́ ó yẹ ká ní yunifásitì Abẹ́òkúta àti ní yunifásitì sí o Federal Ministry of Agriculture ti wà ní o ilé ìgbẹ̀bí aláboyún ó ló yẹ kó lé sí hospital omi ẹ̀rọ tó bá wà ní gbòòrò the pipe water ó ti lọ sókè sí within the Abẹ́òkúta and the state hemisphere and Nigeria gbogbo ibi tó kọ̀ọ̀kan bá ti electrification of Nigeria and Abẹ́òkúta. More industries oníkan gbẹ́sẹ̀ ńlá wa lágbára olóòtú wa sọ Adétòkunbọ̀ ọkọ máa jí bóòlù erin tó mo ti sọ fún yín pé Adétòkunbọ̀ Adémọ́lá ni chairman census commission. Olùkọ́ wọn ṣètò yìí wípé wọ́n gbé kò kẹ́ nìkan ká ẹ́ fi dọ̀tí. Nùfẹ̀mbà wọn fọmọdé ìwé lọ́lùdé ọ̀sẹ̀ kan bí kálukú òrèlè lọ sí mi. Wọ́n lè rí wọn kà bó ṣe yẹ kó ṣe wọ́n lè ṣàbí ní 1 week holiday yẹn wọ́n lè rí wọn kà ní. Olóyìn onítàwọn òṣìṣẹ́ bá wọṣẹ́ látàgbé mẹ́jọ kágbó kan bá ti lù wọ́n máa darí lọ sílé wọ́n lè kà wọ́n. Ọjọ́ mẹ́ta lọ fáwọn òṣìṣẹ́ wọ́n lè ka kálukú nílé wọn pẹ̀lú ọmọ àti aya àtàwọn tí wọ́n bá bí sílé. Ó ní tó bá ṣòfin òun ló máa kọ́ṣẹ́ táyé bá ń fẹ́ Yakubu gan head of state olófò àwọn census lórúkọ ẹbí àtọmọ ẹ̀ kò sẹ́ni tí ò kàn. Ẹ jẹ́ kí ìrọ̀rùn bẹ̀ ó tó wà lọ́wọ́. A tún pè wọ́n padà ó yẹ kó tún kọyún ìyẹn ò possible. Sẹ́ńsọ̀ fáìlì alẹ́sì òfin ò sọ bẹ́ẹ̀ pé ká kọyún nínú. Bóńrè gbogbo ó tẹ̀ka pẹ̀lú íǹkì lọ́wọ́ wọ́n dá ẹ̀ padà wá sínú ilé ìwọ̀n ṣóòkù fígbó tí wọ́n ti kà ẹ́. Sọ́jà tó ka sẹ́ńsọ̀ kú orí bí bíbíyà tó ka sẹ́ńsọ̀ ẹ kú orí bí pé obìnrin pọ̀jù ọkùnrin lọ 1973 census oníkọ́lọ́pàá tó tọ́jú ọkọ mọ́hìn tí aya tí ò gbọ́ràn sọ́kọ lẹ́nu ẹ jẹ́ ká fòyege aṣẹ́kù sílẹ̀ fún lọ́jọ́ iwájú. Gbọ́ nǹkan tí Àyìnlá sọ mẹ́ẹ̀ the census was successful láti orí olórí orílẹ̀-èdè Yakubu Gowon tó fi dé every Nigerian nooks and crannies ní gbogbo Nigeria ni wọ́n ká ẹ̀wọ̀n tí wọ́n ka census. As a result the result showed that pé obìnrin pọ̀ jù ọkùnrin lọ. Òun lè sọ fún yín sí pé obìnrin pọ̀ jù ọkùnrin lọ pé aya tí ò bá gbọ́rọ̀ sẹ́kọ lẹ́nu òun hint yín o ó di kọ́lọ́kọ́ kó tọ́jú ọkọ. By the time tí ẹ bá wo nǹkan tí ó fi yànnàná nínú orin census yẹn iṣẹ́ Àyìnlá ṣe he was a social commentator. His commentary were unequal. Tabako lórí yẹn sì gẹ́gẹ́ bí iṣẹ́ Àyìnlá Ọmọwúrà ṣe as a social commentator also you will also see wípé lára iṣẹ́ Àyìnlá ti ṣe the human relationship
tẹ́ báwo la ṣe ń bára wa gbé. For example, Àyìnlá tún lọ sí the area of bleaching in the early 80s. Àmọ́ tó ṣẹlẹ̀ sáwọn obìnrin wa ní Nàìjíríà, gbogbo wọn kàn bẹ̀rẹ̀ sí ní bóra ni, the bleaching of their skin, and without taking a look at this negative effect of skin bleaching. Ìwádìí sọ fún wa pé tí èèyàn bá bó ara tó bá ṣe skin bleaching, number one, tí ó bá bó dé level kan, ó máa wà look scary, ó máa ojú ẹ̀ máa rí màtàmàtà, ó máa dàbí ẹbọra. Àyìnlá sọ bẹ́ẹ̀ nínú nǹkan tó sọ. Number two, tí èèyàn bá bóra kọjá àyè, gbogbo veins ẹ̀ báyìí ó máa bẹ̀rẹ̀ sí ní hàn. Irú onítọ̀hún tó bá lọ ní accident àbò wọ́n fẹ́ ṣe surgery fún ní hospital, ó máa difficult because gbogbo layers tó ti wà lórí skin ẹ̀ ó ti bó kúrò. So another thing tó tún jẹ́ negative effect ẹ̀, ó tún lè jẹ́ pé kí ó fa cancer, ó lè fa kidney failure, ó lè fa liver failure, even nervous breakdown. Bleaching lè fa tó bá ti kọjá àyè. Gbogbo 1980s yẹn àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ sáwọn obìnrin wa láti late 70s to 80s, wọ́n fẹ́ ṣe bí òyìnbó, me too. As a social commentator, Àyìnlá wá wọnú orin lọ, ó wá bẹ̀rẹ̀ sí ní fún wọn ní sí caution pé nǹkan tẹ́ ń ṣe yìí kò dáa o, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Àyìnlá wọn rà sọ. So ẹ̀rí sí ṣe ti gbọ́ sọ pé èwo yìí tó fẹ́ bá yé jẹ́ dúró bọ́lọ́hùn má ṣe ga ẹ̀ má báwọn jẹ̀fẹ́ níbí ẹ̀ kọ́ má ṣì ẹ̀ mọ̀ lórí àfẹ́ ayé o. Because of kárí mi àwa náà wà bẹ́ẹ̀ olókùnrin àtọwọ́ di rọ́tọ́ ara kì í ṣe ń yí ó jẹ́ lọ́lá àgbo èèlà sí ilé bọ́lọ́hùn má ṣe ga má báwọn jẹ̀fẹ́ be natural, má bá àwọn ẹ̀jẹ̀ fún ẹni tó bí ẹ and for the society, for yourself. Àwọn ràbá wí jẹ́wọ́ nǹkan dáṣọ ọ̀rọ̀ ẹ̀, jẹ́wọ́ nǹkan dáṣọ ọ̀rọ̀ ẹ̀, ọ̀lẹ́dàrún ọmọ apákọ̀ṣẹ́ ó ṣe dúró pọ́ńpọ́ ń ṣe dá ẹ̀ wá ètò fẹ́ ba àwọ̀ ẹ̀jẹ̀ ọmọ ṣe ẹ̀ mọ̀ you look different why. Wọ́n fẹ́ doyin bọ́ọ̀lì lójijì, wọ́n fẹ́ doyin bọ́ọ̀lì lójijì, ó dàbí ọ̀pọ̀lọ̀ ọ̀rọ̀ àwùjọ, wọ́n wá rí màtá bí ẹ̀gbọ́nra, màtá bí ẹ̀gbọ́nra, ọ̀sẹ̀ kan fi ìgbóra ni, sẹ́lẹ̀kọ̀dé ẹ̀wò síra lága, ẹ̀rùn oorun, sẹ́lẹ̀kọ̀dé ẹ̀wò síra lága, ẹ̀rùn. Òyìnbó kò possible, it's impossible kí òyìnbó bólò ń lọ mú aró bólò fẹ́ dúdú kó fi para. So why tell me this? Ẹ̀yin àwa ní ẹ̀jẹ̀ dúdú àwọn ẹni fà yìí lọ lẹ́nu. Oyún bá dúró sí wọn lára. Oyún bá dúró sí wọn lára. Wọ́n mọ̀ bí wọn ò ṣe ṣe. Àpọ̀n tí òyò lẹ́ ń gbé kaná lẹ́yìn sọ̀dí o. Truly. Because part of the negative effect of bleaching òun ni wípé ẹ̀yin à ń bẹ lọ́rùn ilẹ̀ o, ẹ̀yin à ń bẹ akẹ́gbẹ́dẹ́ tó ti bímọ because if a woman tó bá ń bóra òde abójú wálẹ̀ ń lọ kiri ẹni tó bójú tó bá lọ lóyún èsìkú woman tó bá lọ lóyún wọ́n bá mú kọ́ọ̀bù yóò kàtàkàtà àṣepọ̀ máa mú kọ́ọ̀bù kẹ́ríkẹ́rí àṣepọ̀ tí ẹni tó lóyún tó máa bóra dé lẹ́bù kan tí ò bá ṣọ́ra abnormal child ló máa bí a deformed child. Olóyè sọ pé àti ẹ̀gbọ́n tẹni tó ti bímọ ìwọ tó ti bímọ ńkọ́ tó jẹ́ single lady. Ọjọ́ alẹ́ là ń tọrọ wo bí ò dá ṣé ò gbọ́n kò wúlò bí ò dá ó lè jóná ìlà kó má máa ká ṣífù jáde kó ṣe bá ṣe rí. Àánú ẹ ló ṣe mí ló jẹ́ kí ìfẹ́ ẹ̀ lámọ̀ràn ó yẹ kó bíbèjì kó tó bọ̀ràn. Àánú ẹ ló ṣe mí ló jẹ́ kí ìfẹ́ ẹ̀ lámọ̀ràn. Àánú ẹ ló ṣe mí ló jẹ́ kí ìfẹ́ ẹ̀ lámọ̀ràn ó yẹ kó bíbèjì kó tó bọ̀ràn.
tẹni aláwùrà bí má máa jẹ́ apáṣọ má máa jẹ́ àkókò ká má fọmọ lọ́pọ̀ ṣọmọ àmì ètùmọ̀ rẹ̀ bẹ́ẹ̀ni ọmọ bí náà síbi ayé ó fúnra tó fẹ́ bóra wọ́n yóò kú dà ní àyìnlá tó lè ìyàwó máa gbọ́nà sí àánú mi ó bá máa bóyún ẹ̀mú wá kọ́lọ́ lóyún ẹ̀mú wá bí búdà. àánú ẹ̀ ló ṣe bí ó. bàwí àánú ẹ̀ ló ṣe bí ló jẹ́ kí ìbá ẹ̀ dámọ̀ràn. àánú ẹ̀ ló ṣe mí ló jẹ́ kí ìbá ẹ̀ dámọ̀ràn. mo rò pé ẹ̀yin náà rí yín sìn wípé Àyìnlá Ọmọwúrà àti social commentator a rí bí gbogbo àgbékalẹ̀ ọ̀rọ̀ àgbékalẹ̀ orin tí Àyìnlá ṣe nínú census ni o àti pé àwọn obìnrin wọ́n ń bleach wọ́n ń bóra from the late 70s to 80s kó tó di pé Àyìnlá fún rẹ̀ ó ṣaláìsí. So tí a bá wò ìdí tí a ṣe lè gbé ìdí àti òṣùbà fún Àyìnlá Ọmọwúrà nìyẹn nínú orin ẹ̀ta àwọ̀ yẹn we tag this as Àyìnlá as a social commentator. Adúpẹ́ lọ́wọ́ Àyìnlá Ọmọwúrà gidigidigidi láti ṣe irú àwọn iṣẹ́ báyìí sílẹ̀ kọ́lọ́mbà àforíjì kọ́lọ́mbà wà dẹ̀lẹ̀ rẹ̀ fún. Oníjù bá lọ lórí ètò yìí lọ́sẹ̀ yìí Akeem Adenekun yìí náà rè mo máa fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ sí ní follow mi ẹ ṣe ń follow mi lórí Instagram mi àti Facebook mi. Lẹ́yìn yẹn mo fẹ́ kẹ́ subscribe sí Dio TV wa Dio Africa Television TV lórí YouTube. Inú mi á dùn tí gbogbo abájọ ń kọ́ ọmọ olùbọ̀ báyìí pẹ̀lú ọ̀sẹ̀ tó ń bọ̀ ká máa tún mú nǹkan míì tó tún jẹ́ tuntun wá fún yín. Stay tuned, stay safe, ire kabiti.